dédé wòye o gbogbo yin tẹ n wo wa tẹ n gbọ wa nílé lóko lẹyìn òdi káàkiri gbogbo àgbáyé mo ní àtún ti dé náà nìyẹn You are again on the program Our Health àti dé lórí ètò tá a pè ní ìlera wa èmi náà ni fi yín tòótọ́ ṣé mo máa ń sọ fún yín we are in tó bá jẹ́ léde yorùbá tó bá jẹ́ ní ti olóyìnbó ni OWAH ọwá jenny adenike tó bá rántí kankan ṣe àtiránsí àṣàkẹ èmi náà kọ ọlọrun ọba ni wọn fọlọrun là ń bá jẹ orúkọ and on the program again as usual gẹgẹ bá a ti ṣe máa ń ní wọn mo sọ fẹ pé èmi rè mo lè jẹ dókítà oníwèé lórí ẹ ṣe dókítà òyìnbó ẹ ṣe dókítà oníṣègùn òyìnbó ìmọwọ tí ń yọwọ abẹ o lónìí járí yìí ọba yìí o so I have on me on the program Dr. Omoniyi Adeoye you're welcome sir. This morning, we want to talk about something very crucial this time. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti máa ń béèrè. Wọ́n ti sọ fún mi rí. Pípé wò tó o bá bíye ọmọ tó yẹ kó o bí àìsàn ló máa ń dà sára. Ìwọ náà ti gbọ́ rí. Bẹ́ẹ̀ ni, wọ́n ti talk about family planning. Afẹ́sọ̀rọ̀ nípa ìfètòsọ́mọ bíbí. O lè ti mọ̀ ṣùgbọ́n àwọn kankan wà tó o mọ̀ dáadáa nípa ẹ̀ tó yẹ kó o mọ̀. Káwọn èèyàn àwọn ẹlòmíì káwọn máa fi ẹ̀kọ́ òdì kó bọ́ lọ́wọ́ ó yẹ kó o mọ̀ sí i. Má gbàgbé mo sọ fẹ́ ẹ subscribe button yẹn tó bá ti ṣe bẹ́ẹ̀. Ìwọ tó bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ sẹ́ndì ẹ̀sẹ́ nìkan pé wo wọ́n ti dé lórí ògòǹgò TV o orí ètò program ìlera wa ni o kò yí ẹ. Dr. ẹ pẹ̀lẹ́ sà ẹ máa ń rẹ́rìn gan-an ṣé dá kí ọmọ rẹ́rìn ṣe ti gbọ́ báyìí. Ṣòsì ni pé tí n bá ń woṣẹ́ màmá ríran tí wọ́n dẹ̀ ń ríran gàrí kọ́ ni màá mu àmọ́ gba pounds dollar kò yí ẹ̀ ṣùgbọ́n mi ò sí láspẹ̀tì yẹn ìdíṣẹ́ tèmi ni mo wà yìí o dà máa rẹ́rìn-ín family planning ni pé ọkọ ẹ jókòó kò yí ẹ. Dr. kí ni family planning kí ni nǹkan tí ẹ fẹ́ ká mọ̀ lára ẹ nípa family planning. Family planning ìfètòsọ́mọbíbí jẹ́ ọ̀nà láti dènà dé kéèyàn bí ọmọ téèyàn brown. Gbogbo ọmọ kọ́ lèèyàn brown láti wà organized everything na. Ọlọ́run gan-an ló wà organized. Láti ọlọ́run gan-an ilé àti everything. So ìfètòsọ́mọbíbí jẹ́ àgbékalẹ̀ láti tọ́ àwọn èèyàn sọ́nà nípa bí wọ́n á ṣe space ọmọ bíbí wọ́n á ṣe fi space sí ìbímọ wọn lọ́nà tí á jẹ́ kí ìyá tó ń bímọ gan kó ní àlàáfíà àti àwọn ọmọ tó ń bímọ lé náà wọ́n ní àlàáfíà àti kí ilé gangan láàrin ìbáṣepọ̀ láàrin ọkọ àti ìyàwó àtàwọn ọmọ nílé kí ó ní àlàáfíà. Ọmọ ìbáṣepọ̀ nínú ilé family planning àwọn wo gan-an ló wà fún. Family planning wà fún gbogbo èèyàn tí wọ́n ti tán bàlágà tí wọ́n wà ní lẹ́vù àti lè bímọ. Obìnrin tó ti wà nílé ọkọ medically speaking family planning as the name implies means planning your family. Torí. Okay. So planning your family lọ́nà ọmọ bíbí. Ṣé mo planning the family oríṣiríṣi náà. Bẹ́ẹ̀ni. Planning financially. Economically. Lọ́nà ọmọ bíbí. You want to plan your family. Ẹ fẹ́ sọ wípé okay o ọmọ mẹ́ta ni mo fẹ́ bí. Mi ò dẹ̀ fẹ́ kó ní ìyàwó mi lára. Mi ò fẹ́ máa pamọ́ jọ bí ẹ mọ́. Tá a bá bí kan lọ́dún yìí ọmọ tá a bá bí mo fẹ́ kó ti tó bí 2 years kí n tó bí miss. Mo fẹ́ bí ọmọ ní time tí mo fẹ́ bímọ. Kì í ṣe pé ọkọ̀ bá mi lójijì. So nǹkan ti family planning tó. Àwọn tó lè wà fún náà ni lọ́kọ̀láyà tí wọ́n ń bímọ fúnra wọn.
en ti o lo ko o sa le se family plan e ki wa ni tawon to wa je odo langba ti o te to se n jalenu mu o si balaga ki ma lo jalenu mu tori asodo oro niyan odo langba to se n balaga tawon na ti wa yin se family planning se eun alebu kokon wa be abi o le fa iri idinu kan sabi ekeji ko fe ka sare soro lori yen ka to tesi waju be ni o se ko ka menu ba because of course a lot of students to jo berin won lori sisi ogun lati prevent oyun awon ogun ti won ba de nlo lera lera opolopo won ma ma lo ogun ti won se fun family planning lai mo ewu ti o ti eso mo looto omo obirin le wa ko ma ti ready lati bimo ti o de ni ibalopo ti o ba ready ati bimo o se koko fun lati ma bi so o gbudo de na de ati bi omo be tori to ba bi omo ti o ready lati bi o le 5% ni ba igbe aye te fun apere to wa ni so we want it to be better one again that can cause problem for her abi omo to se se jam to lo loyun ti jam so dey to pass ko ni le lo so lo fa ti awon ti o ti marry awon single ladies awon student to fin lo risk risk yo ogun lati le de na de oyun ti won plan but essentially, I like us to focus on family planning. Okay, family planning. Sherry, which is your honor? They only say family planning. Family planning, oh, very. Lati, can you ma wo calendar? Can you calendar? Bye bye. Bye bye. Late. Bye bye. Lo dangerous. To have your man, don't you? Baba is safe period. Gbogbo obirin lo ye ko understand what I'm saying. Safe period and dangerous period. However, time ta pe ni safe period gan fun ra. Elomi le ri okunrin ba e ko loyun because it is not absolute. It's not absolute. But then gbogbo obirin ye ko ni knowledge of danger period and safe period. Now, like I said, we have different methods of family planning. Go to the point, man, now what gun method come? Oh, you can say, what did you do? You can read doctor. Lati le tosono. Ne pa pe, le yi fiti, when be a bi, ko fiti. You know, a lot of factors, la man wo. Family planning akoko, ni, ki, nyama lo, calendar. Mama can. I could buy that to see. I could buy you see. Woman's chef, mamma. See, my bad, the plan. And if I come out of a bimo, one switch, see, time to see. Number two, our family planning method. No, I mean, you want to barrier method. Barrier method means, I want to come and say, withdrawal. Sherry, go reliable. You know, reliable. Failure is a high ground because government don't withdraw. They don't mean to the law. They can't get into law. I don't know. But barrier method, Uda, barrier method, you pay one loan, can't. Till they keep spam at the end of the hour. Spam at the end of the hour. Number one is a male condom. Male condom. Number two, female condom. No, what? Okay. Female condom. What? Bonko are widely accepted. I want you to be male condom. Then, Bonko, what? I'm going to go to Petty Pair, Rockstar, the Johnson, Diaphragm. I'm alone. Alright. I'm blocking the Leon, Diaphragm. Don't. So apart from this, our foam tablets, you know what, in those days, to the automatic, talking about inside their bike, should be foam, who might pass on to buy the wallet. So, on the bike.
awon obirin le lo compatible hmm won pe won fin gogo sinu ile omo iyan ma duro sinu ile omo such that when you create a healthy environment even ti sperm ba te wa koja lo ni pade en to ti e fe form gan ko ni create a healthy environment apart from that awon hormonal methods wa hormonal methods be lati ri tablet tablet lo jo jumo wa ti yan lo fo so kan to le je wi pe na o da abere wa abere lo fo so wa hmm lo su meji meji wa lo su meta meta wa to le ton fi si apa na wa hmm ta pe ni implant so these are different methods of family planning. Gbogbo e na pata lo ni disadvantages ti won to side effects ti won pe on to choose kan o gbudo je pe o le mi se family planning bayi ni o fe se so eyan gbudo le ri doctor but o de wrong fun obirin lati se family planning ki o ma je koko won mo I've seen some cases to be pe obirin an so bi ah gbo bi akọ so nko fe bi omo merin ìyàwó ní ọmọ mẹ́ta ti tó ohun bímọ mọ́ òun ló mọ bí ara òun ṣe rí nígbà tóun lóyún ó mọ bó ṣe ń ṣe òun nígbà tóun fẹ́ bímọ ọpá dẹ̀ ní òun máa fọ fẹ́ bí kan sí tòun obìnrin bẹ́ẹ̀ lè lọ sí family planning lẹ́yìn is a very wrong idea family planning should not be done without the consent of the husband ó yẹ kí n sọ eléyìí náà we have surgical method or family planning. Àwọn surgical method yẹn wọ́n jẹ́ method tí kò wà reversible. Lára obìnrin obìnrin lè so ilé ọmọ pa, lè so ilé ọmọ méjèèjì pa, kò wà reversible. Apart from obìnrin, ọkùnrin náà lè ṣe family planning. Mm-hmm. Family planning ọkùnrin wà but most times they are surgical means. Ìmọ̀ ń ṣe mọ̀, ọkùnrin ò fẹ́ ṣe. Kúrú ẹ̀kùn ló máa ń produce the sperm. Ti o de ni pipe kan ta pe ni spermatic cord ti e pe to ba produce sperm to store it in a continuous spermatic cord yen lo ma gbe jade lori nkan ọmọkùnrin during sex ti ọkùnrin náà le so ti ẹ náà pa o le so méjèèjì pa ti is a surgical means of family planning tabi ki kan yọ kóró ẹkùn méjèèjì kúrò mẹrin ẹgbẹ́ pa ni kò lè ní kí ọkùnrin má lè ṣe so those are different methods of family planning. Ṣé àwọn nǹkan kan wà tó fẹ́ máa kàyàn láyà ń bẹ̀ ṣé òbí ń bọ̀ o ẹ á fi sójú ara wọ́n á ṣe kan wọ́n á ṣe kan. Ṣé kò sí side effects fún gbogbo àwọn kiní? Side effects wà. Side kò sí nǹkan tí èèyàn lò bí medication tí ò ní side effects. Paracetamol ní side effects. Kí ló dé ta ṣe wá ń lò ó? Torí a fẹ́ plan family wa. Torí a fẹ́ máa pa ọmọ ọmọjọ bí ẹ mọ́. Ṣé kìí ṣe èyí tó máa pààyàn tàbí tó máa dá àìsàn síyàn lára? Rárá, wọ́n kàn ní side effects. Ṣé rí now ẹni tó bá lo copatinsin tó máa ń ṣàtẹ̀. Lára side effect yẹn ni excessive bleeding. Tábà lè pe nǹkan ní side effect kò mìíràn pé lára gbogbo èèyàn ló ti máa máa ṣẹlẹ̀. So ẹ tó bá lò tó bá gbé mẹ́sìsì ohun ó ń pọ̀ jù tí ò lọ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àǹfààní wà láti lọ yọ kúrò láti ṣe nǹkan míì. Lára side effect yẹn ni kẹ́ni ẹ máa ní current pelvic infection tí mo máa kán ó máa discharge tí lè bá ń ṣẹlẹ̀ tó lè ń da ẹni tó gbé láàmú téèyàn bá ń lọ tí iwájú bá ṣe lọ síbi ẹ̀yìn á ṣe padà sí àwọn abẹ́rẹ́ àwọn hormonal yẹn lára side effect wọn ni ó máa jẹ́ kéèyàn sanra sí jẹ́ kéèyàn sanra ṣùgbọ́n àwọn kankan wà téèyàn máa ń wò pẹ̀lú àwọn hormonal abẹ́rẹ́ àti tapá ẹni tí family ẹ̀ bá ní breast cancer rí tàbí tó ń ní breast lump all the time you don't want that kind of person to use hormonal because estrogen wà nínú àwọn ènìyàn ó máa
is a risk factor for breast problem. Ninu eni to ti to je pe oni family history. Okay, that does not mean pe ko da fun other people. So e to ti sonra tele to sonra gan ke wa ni go to do se o mona e o fi si sonra ya to po so so po si so we don't want but o da fun en ti o sonra. Okay, en to ba sonra nsin en ti sonra ba po si, there are a lot of health challenges to associated more obesity, the cardiovascular around kota fe so nigba ni yi. So lara awon side effects ti family planning man meaning and lo bi to ba je to ma ni efori ye efori through the migraine as one of my been to only gba omo ko po si. So just want to be careful eyan gudo kon de de so go re mi gba bere olosu meta no fe lo mi no wa fe gba o mi se alapa mi no fe se eyan ni lati ri doctor ko analyze possibility pe a sise fun yan eyan to da wa se ti gbo bayin family plan yi wa family plan yi wa lo so mo mo pe ko je nkan to se ajiji si opolopo wa tori kini o dabe ni pe ojojumo gan la ngbo la nwo kakiri ton pariwo e pe ka se kini ka feto somo bibi sugbon sibe sibe mo so le ko mo ni onilo lati gbo awon nkan kan ti ko ni ko bo e lowo ti ko ni dabi eko odi ma ko kufiri lo sibi kan je ko se ayewo are bo ti to ati bo ti ye ko mo pe eleyi lo wulo fun e o eleyi ni ko wulo fun e o se pataki pataki Dr. Pele, nkan ti mo wa fe bere ni wi pe family planning tan so yi se iyen tumo si pe ta ba ti se o ko ni fail se ki fail o mo fail in fact condom go man ja o le fail gbogbo e lo ni failure rate but rate mo o yato sira di mi le ni 0.5 that means 300 people ba that is 0.5% of 100 yeah me failure rate so ko to eyan kan gan so o better ke eyan se ju ke eyan ma se ti e ba mo ko won ti ready lati bi mo tabi eni ti agbara e o gbe lati tojo omo merin to bi omo meta se mo gbo mo ta ba bi na o ye ka katoju won dada on lo school to da ben on je ko to da ka le provide for needs so ele ti agbara ogbe ati tojo omo merin ti ko si family plan ti awo ebi merin to be calm to be careful so it's going to our omo be wa constitute new sense si community in the nearest future so to prevent all that family planning is very good e ko to mo ti eto wa fe bere eni ko ti ni pe ko mo ri pe won atoko e ti nja ninu le oro yen gbona fele okay mo so mind there wow that is it that's very good mo ma ma won kokon mi le kokon abstinence ma so mo mi rara o wo omo ti mo ti bi leyin o di eyin odun merin ki to bi mi ma de so mo mi sara family planning ni shoulder right question be ji le be o ben sari abstinence family planning ojo ben because mindset won wa be pe le ti fe loyun so masumo I o de no de ati loyun sugbon fun idile to fe to ba se po gbon wa ti yan le da ti o ye ki ja ma wa ba ni yawo se ma so foko pe masumo eru dani o se se ni ti ja ajija because masumomi lenu masumomi lola ose kini lo ose keji lo 1 month lo odun merin lo fe lo so it is very very wrong lara awon kan ti yan ma enjoy the marriage no is sex we should not hide from that so it is the responsibility of the woman to satisfy the husband it is the responsibility of the husband to satisfy the wife by not allowing the man to ba ti yan fi ẹtọ ẹtọ ni so bí wọn rí doctor bẹẹ ni family plan ẹyọkan máa wà tó máa work fún yàn àwọn ẹnìkan sọ pé tí wọn bá ṣe family planning
planning o ma n dori obirin ru so to ni ma je ke yan ni mental disorder yes well en to se family planning no le mental disorder o le ni anything ti yan ba lo ti o baba yan lara mu yan reverse but family planning is not a cause of mental problems. Never a cause of mental problems. Oda, wa je ka sare menu ba ile ninu e because ara family planning no answer you. She be kale raye tojo awon omo wa dada. Ki le fe so le lori lo e ki le fe so nipa child spacing. Abi she odun kankan wa oke. So fa bi mo meta pe mo ti gba koko mi pe mo ti gba mo so koko mi pe oko mi o eh omo meta la fe bi ki n de bi omo meta yin laarin odun meta eh ko si pe ma possible because oyun te fe gbe gan se mo between 37 weeks between 37 weeks and 42 weeks and that is about 8-9 months no ni mo se so pe ki le fe so nipa child spacing so en to ba bi omo to ba loyun mi le omo at 3 months to be omo yen say to tun yen na to loyun mi le at 3 months to work it cannot be easy at any e ba fe para eloko child spacing for Mr. A to le yato si child spacing for Mr. B but the best ni pe tan je ba fe bi omo le omo omo ti o ti bi tele ki yan je ki o dagba die so that by the time yan ba bi mo mi ko ni je pe bele se sukun fun omo iyan na mama sukun fun omo o ti gudo le ko ti o ni sick to wa ni to am meet daddy na ati le jeun dada ati le rin lati bi kan si kan so wahala yen na ni po ju fun iyan na so 2 years difference is good 3 years difference is good. And I'm actually 3 years. Some of us have 2 years. I'm a plan to do it. And I'm actually 2 years. Some of us have 1 year. I'm a plan to do it. You get my software like a shame or so. Ko face is like that. That cool is shaking. Cool is bo. I want to shake pataki pataki. Can you come on? I'll call Bob. Bob boy, lower. You're not the family planning. You find your wall berry. Wall man, no, no, no. Won na tojo do langba te se nko ra yin kiri ejo sokun omo mi na se bawo ni se se o to se ragba yin sin igba ki o ma to mojo awon yoruba gan ma so pe omo bere o si bere ni eh se o ri ni to yi as I am on my program this great and holistic medical doctor Dr. Omoni Adeoye and also I am so yours Owa Junet Adeniki. Catch you some more time.